Awaye mabu kompong usio iku doro iku seka buruji kasyamu o digbere iku o alimu tuo baba eni to jori aun lojo ti buruji pajude amiri lojo ti gogo ilu kan gogo August 8, lọ́dún 2020, mani gbàgbé ló jẹ́. Ikú wọlé ọmú Burújí Kàṣámù aláàánú mẹ̀kún ń lọ. Ọsán já ọrún dọ̀pá ẹ̀ráyé bí ominú kọmí mú kẹ́dùnkẹ́dùn. Lọ́dún 1958, oṣù karùn-ún, ọjọ́ kọkàndínlógún ni wọ́n bí Burújí Kàṣámù sílẹ̀ yìí o. Ansarudin Primary School ní Ìjẹ̀bú Igbó ló ti bẹ̀rẹ̀ ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ kí ó tó kúrò níbẹ̀ ní 1972 láti lọ parí rẹ̀ ní St. John Modern School Lẹ́kọ̀ọ́ Ilé. Igbóbí College ní Burújí Kàṣámù ti ka secondary school rẹ̀ nígbà òun kó tó di wípé ó gbéra ó ṣeun tí ọmọ kan ń ṣe. Business Management ní Pitman College ní Burújí ṣe ní London ẹ̀ráyé bí gbogbo eré tí ọkọ̀ Susan ń wá sá wájú wọ̀ ní kòtò. Ẹ̀rí o, àrùn làáwò, kò sí ẹni tó lè rí tọ́lọ́jà ṣe nílẹ̀ yìí o. Ṣínítọ́ Burújí Kàṣámù o. Anáwó bí ẹni tẹ́wọ́ aláàánú mẹ̀kúnnù gangan mà ló kú. First Cardiology Consultant ní ipò yìí ni Burújí kú sí ẹ̀rí nǹkan. Ikú ẹ̀pẹ ni à ń pè, ikú agogo pẹni tí ń pe ni. Ikú ẹ̀pẹ bàbá aláwo bí ẹni tí ò mọ fara rárá. Ikú ẹ̀pẹ oníṣègùn bí ẹni tí ọmọ ẹgbò ó wà. Ẹ wo! August 9, lọ́dún 2020, yìí náà ni wọ́n fi Burújí Kàṣámù sí Ìjẹ̀bú Igbó. Ajẹ́ kọ̀ wọn òye egun, adìyẹ rọ́kà wọn oyọ̀ ṣẹ̀ṣẹ̀. August 8, 2019 ni ìyá Burújí kú. Burújí wá kú ní August 8, 2020, yìí ẹ rí nǹkan ọdún kan gbáko. Gbogbo ọmọ Ìjẹ̀bú Igbó lápapọ̀ ẹkú rọ́jú ìpínlẹ̀ Ògùn lápapọ̀ ẹkú ilédè Burújí Kàṣámù. 62 years ni Burújí Kàṣámù lò lókè pẹ̀ kó tó kú o. Iwájú tó o kájú sí kí ọba olúwa jẹ́ ó da ẹ̀yìn tó o fi sílẹ̀ kí ọba olúwa má jẹ́ ó bàjẹ́ láyéláyé. Ikú yìí ò ní jẹ́ àkúfà láàrin àwọn olóṣèlú lọ́lá Elédùmarè ọba. Kò sí ọmọ ìpínlẹ̀ Ògùn tí ikú Burújí yóò dùn rárá kí ọba olúwa ó tẹlẹ̀ eré fún Burújí Kàṣámù. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí ilé tí ẹbá mi máa sọ fún wọn wípé iye ni Ìjẹ̀bú Water Side ilé mi gbogbo ti wá. Ọmọ ìwòpin àjídàgbọ́n lè ní ìdòwú ọmọ ogun.